ètò ní ètò Bísí Ológe pẹ̀lú Bísí ọmọ Ẹ̀dúnjọbí. Orúkọ tèmi ni Prince Jídé Àlàbí. Stay tuned. Even if you sad, be good to me. Even if you bad, stay with me. Even if you got some place to be, stay with me. Even if you don't believe, smile for me. The baby please, smile for me. Àti bẹ̀rẹ̀ gbogbo ètò náà nìyẹn. Nígbà tí ọkọ àti ìyàwó ti jókòó, àwọn náà ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ introduction yẹn. Ẹ jẹ́ kí ọkọ àti ìyàwó ni wọ́n dìde dúró. Ọkọ ìyàwó, you are the first person to introduce yourself for today. After introducing yourself, the next is your wife to be. Ẹ jẹ́ kí ọkọ ìyàwó kó dìde dúró. Ọkọ ìyàwó gbogbo èèyàn fẹ́ gbọ́ òun ẹ̀. Dìde bó ṣe dìde rọra fàyàwó ẹ̀ yẹn dìde. Wàá sọ orúkọ ẹ àti bí Àríkẹ́ ṣe jẹ́ sí ẹ ní ọjọ́ torí. Please stop using the three-bedroom voice. Orúkọ mi ni Awódùmílà Bolúwatifẹ́ Akíntọ́míwálé. I'm from Ekiti State and I'm here to introduce myself to my bride to be and her family. Oh, yeah, give it to your wife. You two husband. Okay, then you introduce it. Speak louder, please. DJ, please. Ẹ̀jọ̀ṣẹ́ ẹ̀gbọ́ gbogbo tó ń gbé. Ẹ̀rọ máa ń lẹ́nu sọ́run tó kọ́ ọ̀hún tó gbé ọ̀. I can't even hear what you're saying. What you mention name? Great Britain. I must say you both. I don't know where you come from. You don't have to speak Yoruba. Kò gbọ́ èbù, kò gbọ́ Yorùbá, òyìnbó ló gbọ́. Gbogbo tó lè sọ yóò dé ìbílẹ̀ yóò wá sí bàtà sí lè jẹ́ ẹ̀. Irú Ìbàdàn lè gbé lọ. Àwọn tó bá kámẹ́rà ti gbé. Introduce yourself. Drop something there. Oh yeah, where's the cross from your? Oh. Okay, two. You drop two. Then oh yeah, drop it, drop everything. God bless you. Drop it. God bless you. Àwọn méjèèjì ti introduce ara wọn. I don't even hear what she's saying. Introduction yẹn ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí àwọn ẹbí níbi tí ọkọ ẹ bá wà. You have to stay strong for your husband. Àmì wọ́n yọ lọ́wọ́ bá ti wá ọkọ ẹ káàkiri. Once you see your husband, make sure you put on his cap. Dé fìlà yẹn wọ́wọ́ ẹ. Gbogbo bí tó bá ti rí ọkọ ẹ. Dé fìlà fún. Ewúrẹ́ wọlé mi kò yẹ gbàgbọ́ lè rí jọ́lẹ̀ ìjọ kó yẹ kẹ́ náà mi lówó. Àgùntàn wọlé mi wá ọkọ ẹ tó bá ti wá olólùgbà wọlé mi gbogbo mi kò ṣọ́ra. Káwá ṣeré ọ̀nà ẹ̀ṣẹ̀wó. Tó bá ti rí dé fìlà yẹn fún. Wà wá kúnlẹ̀ síwájú ẹ̀ rọra bẹ̀rẹ̀ síwájú ẹ̀. Kneel down before him. Pray for your wife to be. Kneel.
This video, please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.